láti iléeṣẹ́ Koiki Media bringing the world close. Ọjọ́ kẹfà oṣù May 2026 a wà live and direct ní Àkúrẹ́, Ondo State, Àkúrẹ́ North local government ní Àlà community. Kí ni a wá ṣe léni ní Àlà community tí ó encompass gbogbo àwọn other areas Aba Gold, Aba oríṣiríṣi àwọn Aba Àlà, Kájọlà, òkè àti Ìtẹ̀bọmi àti oríṣiríṣi àwọn community yẹn. So a rí àwọn fídíò kan tí ó ṣẹlẹ̀ ní online ní ẹnujọ́ mẹ́ta yìí tí wọ́n jó tractor kan tí wọ́n fi ń ṣiṣẹ́ oko lọ́wọ́ tó ní wípé àwọn agbésùmọ̀mí tí wọ́n jó. Ìdí nìyí tí a fi wá pé kí ló ṣẹlẹ̀ ní area yìí. Wọ́n sọ pé àwọn Fúlàní herdsmen ló lé wọn tí wọ́n yìnbọn tí orí yọ operator tó ń operate kìíní tó ń la ọ̀nà yìí kọjá torí pé kí ọ̀nà lè dá kí àwọn àgbẹ̀ kan lè máa rí bí gbà lọ sí ọ̀nà oko wọn ni àwọn agbésùnmọ̀mí tí wọ́n ṣe kíni tí wọ́n ṣọṣẹ́ yìí tí wọ́n lé ẹni náà operator yìí tí wọ́n lé wọnú igbó tí wọ́n sì yìnbọn ṣùgbọ́n ìbọn ò bá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èyí. Ìdí nìyí tí a wá fi wá ní èní tí ó jẹ́ ọjọ́ kẹfà oṣù May 2026 tí a wá fi wá tí a fẹ́ mọ ohun gan tó ṣẹlẹ̀. A sì rí àwọn èèyàn jàǹkànjàǹkàn ní Àlà community láti wá ṣàlàyé ohun gan tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Bàbá wa ẹ wá. This Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́ ibo la wà yìí? This Àlà community. Kí ni àwọn gangan tó ṣẹlẹ̀ torí pé a gbọ́ wípé wọ́n jó àwọn ní Ọbátẹ̀dó wọ́n jó tractor kan, a dẹ̀ tún gbọ́ àwọn nǹkan ìmíì tó jẹ́ ètò ààbò tí ó mẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan ní community yìí àti ibo la wà yìí? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. A wà ní ìlú Àlà community and ìlú ti fẹ́ da ìlú ẹ̀rù, ìlú àìgbé, ìlú ojo fún gbogbo àwa tá a wà níbí nítorí pé ojoojúmọ́ ní tẹ̀lé ní gbogbo ìgbà òun ní ìṣẹ̀lẹ̀ yìí ló ń ṣẹlẹ̀ tó yẹ wípé a ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ wa bíi tàtijọ́ mọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tá a bá ń lọ nú oko, àwọn èèyàn búburú wọ̀nyí bẹ́ẹ̀ni wọ́n dá wa lọ́nà, wọ́n gbé àwọn èèyàn wa lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n yìnbọn, wọ́n pa àwọn ènìyàn. Eléyìí tó ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn ní ọ̀nà àgọ́ òyìnbó níbí. Ní eléyìí tó ń pè ní Ọbátẹ̀dó. Ní Ọbátẹ̀dó níbi tí tractor ti ń ṣiṣẹ́ tí wọ́n ti ń fá ọ̀nà lọ́sàn-án gangan ni àwọn wọ̀nyí tán gbé ìbọn tí wọ́n débẹ̀ tán bẹ̀ sí yìnbọn sókè. Gbogbo àwọn tó wà ń bẹ̀ náà sá, even though ẹni tí ó ń wa mọ́tò yìí wọ́n ṣe léṣe, wọ́n sì rí wípé wọ́n gbé iná sí tractor yìí, wọ́n jó gbogbo ẹ̀. Eléyìí tó tún ṣẹlẹ̀ bí oṣù kan báyìí síbi tá a wà yé lágbègbè wa ń bí ní ìlú Àpáfà sí Òkè Àlà, rí wípé àwọn èèyàn wa tó wà ń bẹ̀ tí wọ́n ń lọ oko wọ́n dá wọn lọ́nà, wọ́n gbé ọkọ wọ́n sì gbé aya. Bí a ṣe ń sọ̀rọ̀ yé, ọkọ nìkan la rí, àríyàwó, a ò rókú, a ò ráyìí ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ìbẹ̀rùbojo yìí pọ̀ tó yẹ pé a lè lọ nú oko. Àmọ́ ṣe ń sọ ilé tó ṣẹlẹ̀ ní ìjẹta mọ́jú àná tó jẹ́ wípé ní Small London níbí wọ́n lọ bẹ̀ àwọn ní agbègbè Àlà ní Small London níbí wọ́n dojúkọ àwọn mì yẹn débi wípé wọ́n yìnbọn sí wọn, wọ́n fọ́ ẹsẹ̀ wọn àti ẹ̀gbọ́n wípé ìkan tán eléyìí tán rọ̀jù lọ sọ́sípítà pé kan ní ó ti gbẹ́mìí mì. So with this ní ààbò, kò sí ààbò kankan ní ìlú Àlà. Àwa ń lo àkókò yìí tí àwọn ènìyàn wa pàápàá ìjọba tó bá lè ní ohun tán lè ṣe láti rí pé wọ́n dìde fún ìgbéníjà wa, láti rí pé wọ́n dá sí wa, láti rí pé wọ́n dá ààbò wa padà. Níṣẹ́ méjì dáhùn ṣe ń bí iṣẹ́ oko là ń ṣe, bẹ̀mí ilé tàn yín sà, a ò lè dóko wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ báyìí bẹ́ẹ̀ ni pé ó ń tọrọ jẹ lẹ́bàá ọ̀nà ni. Ẹ̀rù ń bà àwọn àgbẹ̀. Ẹ̀rù ń bà wá láti lọ kó àgbẹ̀, a lè lọ kó mọ́. Iṣẹ́ wa ò sì pé méjì. Ìkan ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi kan, olùṣọ́ àgùntàn ni, tó lọ oko ẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ bí méjì sẹ́yìn, ọ̀sẹ̀ kan ó ti lé báyìí. Ní ọwọ́ ìrọ̀lẹ́ ó lọ pẹ̀lú àti akọ̀pẹ. Bó ṣe débẹ̀ wọ́n ti mú akọ̀pẹ, òun náà sì gbé ìdí ẹyìn lọ sí gáràjì ibi tó ń kó sí, kó tó dé wọ́n ti mú akọ̀pẹ. Ìgbàdàn sọ pé ta ló mú wá sóko, ìgbàdàn rí pé ó ti ń bọ̀. Wọ́n ṣe ní kán fèsì ẹ̀ báyìí, ó sá, akọ̀pẹ sá, orí ló kàn méjèèjì, orí ló kó wọn yọ. So with this, àwọn tí à ń pè ní ààbò ní ìlú Àlà àti agbègbè rẹ̀ ó mẹ́hẹ̀ pátápátá. Even though lójú ọ̀nà Àlà
sí Àkúrẹ́. Àkúrẹ́. A lè rìn bó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lè kúrò mi láago 10, láago 11, láago 9. Ṣùgbọ́n báyìí tá a bá ń lọ gan láàrin ọ̀sán gangan ẹ̀rù ni fún wa o. Ìkánṣẹ́lẹ̀ ní Ìmọ̀fọ̀n sí Gùnṣì ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ní ìlú Àkúrẹ́ ní Ondo State. Yes, tó jẹ́ wípé lọ́sàn gangan ní poultry ibi tán ti ń ṣiṣẹ́ ibẹ̀ náà ti wá yìnbọn tán sì gbé àwọn wọ̀nyí kan gbé odindi èèyàn 2 tán gbé lọ. Ẹ jọ̀wọ́ kí ìjọba wa kan lo àkókò yìí láti dìde fún ìdásí wa, láti dìde fún ìpèníjà wa. Mo gbàdúrà gbogbo wa a ò ní ṣe ohun kó ń ṣe o. Gbogbo àwa ìlú àlà àti àwọn ọba wa àti àwọn olóyè àti àwa ọ̀dọ́ là ń bẹ̀bẹ̀ tá a sì ń pariwo pé kíjọba dá sí wa kí ẹ̀mí wa tó pín. Bó ṣe jẹ́ nìyẹn. Láti iléeṣẹ́ Koiki Media bringing the work closer to your doorstep ní ẹ ti ń wò wá ìlú Ondo State láwa yìí ní Àlà community Àkúrẹ́ North local government torí ètò ààbò tí ó mẹ́ẹ̀ bí wọ́n ṣe ń pààyàn lọ́tún lọ́sì ni ó gbé wa wá bí a dẹ̀ ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ wọ́n ti ń sọ nǹkan tó ju wọn rí bí wọ́n ṣe ń jí ni gbé a ó máa bá ẹlòmíràn sọ̀rọ̀ báyìí ẹ máa sọ̀rọ̀ yín tẹ́ ẹ bí ní nǹkan láti sọ ẹ wà live. Yes, live and direct. I'm speaking from Alale Fushan, the local government. Edit ibẹ̀ yẹn. Ẹ máa sọ̀rọ̀ we are live. Ẹ máa sọ̀rọ̀. Ẹ máa sọ̀rọ̀. Ẹ máa sọ̀rọ̀. I'm speaking from Alale Fushan. I'm a prince of Ele Fushan. My name is Olaiya Omojola, a youth leader as far as Alale Fushan is concerned. That's why I'm speaking. Thanks. Okay. Báyìí a ó máa bá ẹlòmíràn sọ̀rọ̀. This is Koiki Media bringing the world closer to your doorstep. A ó máa bá ẹlòmíràn sọ̀rọ̀ báyìí àwọn á sọ nǹkan tí ojú wọn rí ní agbègbè yìí bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ ní ojoojúmọ́ òun ni ó jẹ́ kí Koiki Media bringing the world closer to your doorstep ni a fi wà ní agbègbè yìí ní ìlú Ondo State. Bàbá Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀wọ́ báwo ni ètò ààbò ṣe rí ní agbègbè yìí? Ẹ ṣe bàbá wa a sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó rán yín wá síbí náà kékeré wá ṣèwádìí gbogbo ètò yìí tẹ̀rí wọ́n ní kọ́ ni ọ̀rọ̀ náà eré àbíta wà yìí ní ìlú Àlà community kì í sọ̀rọ̀ wọ́n ní tó ìdá Amẹ́ríkà gan wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò yìí ní gbogbo Nàìjíríà gan wọ́n mọ̀ pé Àkúrẹ́ Òfosò forest reserve ibẹ̀ ni gbogbo àwọn agbésùmọ̀mí ibẹ̀ ni wọ́n kó pamọ́ sí láti ìlú Ike ó jáde sí Àkúrẹ́ Òfosò lóyè láti ìlú Benin ó jáde síbi so for there gbogbo bẹ̀ ni wọ́n sá pamọ́ sí so àwọn òpè gbogbo oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ààrẹ dá lè ké sí lẹ́yìn ìjọba náà làwọn pariwo báwa gan fúnra báyìí à ń wọ́ onírànlọ́wọ́ torí àbújọ tó pààyàn 3 ẹjọ́ tó pààyàn 4 bá a ṣe mọ kó lọ́dọ̀ gọ́fúnà ọ́fíìsì ni ẹ wọ́n lè mọ rí lóṣooṣù mi à ṣùgbọ́n ìrànlọ́wọ́ la nídìí láti sọ pé kí ìfọ̀kànbalẹ̀ dé oúnjẹ oko wa ní iyọ̀rọ̀ oko wa ní gbogbo àníkà lè máa mú a lè dájọba sí lọ́wọ́ ara wa tó bá dà fẹ́ ṣe náà àjọba sọ pé ta ló ràn ṣùgbọ́n kọ́ ràn wá lọ́wọ́ kọ́ dìde irú ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ síbi nǹkan tó ṣẹlẹ̀ báyìí irú tractor tí wọ́n grader tí wọ́n bàjẹ́ tí wọ́n jó ní àti dáadáa sí ìgbà tó Fámilúgbà ni ó ti ṣẹlẹ̀ so from there wọ́n ti ṣe ọ̀nà wọ́n ń bọ̀ òun ni irú azẹ́jẹ́ táwọn ẹ̀ jáde nínú igbó so náà ọ̀nà tó ń dẹ̀ sí náà ló tọ́ láti lè fi rọ àwọn tó bá fẹ́ lọ bẹ̀ kọ́ lè mọ̀nà bọ́n sì fi escape lé àwọn ẹni gbogbo ẹ̀ kò nínú igbó ni so for this I need the help àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Odùduwà because ilẹ̀ wa ni kò yẹ kó bàjẹ́ kò sì ní bàjẹ́ lójú gbogbo wa o sórí ààbò ó mẹ́hẹ̀ níbi ó dẹ̀ pọ̀ tábàríkà máa kà mélòó la fẹ́ kà so èmi gẹ́gẹ́ bí ẹnìkan ni mo jẹ́ olórí ọdẹ ìlú Àlà àti agbègbè rẹ̀ so tó jẹ́ tó ń pè ní Kógbọ̀nà so mo bẹ̀ yín ní Ògbówó bàbá tó jẹ́ Ìgbòho gan òun gan fúnra ẹ̀ nígbà tó ti wá sí Ondo State àti rán mọ́ wa kan wá ó ti wà náà tó jọjọ sí training ní Ondo tẹ́gẹ́ máa ní sìn bàbá wa dáadáa òun gangan ní state chairman wa tẹ́gẹ́ máa ní sìn bẹ̀tì ìrànlọ́wọ́ àfọwọ́sowọ́pọ̀ òun la ní ìdí nílẹ̀ yìí so Nàìjíríà ò ní bàjẹ́ o ìlú ẹnì kankan wọ̀ ní bàjẹ́ so ọlọ́wọ́ àpàdà bó ṣe wá bó ṣe wọ́n ní ìyẹn ẹ ṣe sà. ẹ ṣe kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí. èmi ni Rafiu Akógbọ̀nà ìlú Àlà àtàgbègbè ẹ̀. ẹ ṣe this Koiki Media bringing the world closer to your doorstep a ó máa pe ẹlòmíràn tí ó máa sọ̀rọ̀ ìyá alájẹ ti ìlú Àlà àti àgbègbè rẹ̀ ìyá alájẹ ẹ káàsán o this is Koiki Media bringing the world closer to your doorstep a wà ní
Àkúrẹ́ báyìí ní Àkúrẹ́ North ní ìlú Àlà àti agbègbè rẹ̀. Kí lorúkọ yín? Ẹ súnmọ́ bí? Ẹ sọ̀rọ̀ sókè. Kí ni Ìyálájé of Àlà? Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń dojúkọ ní agbègbè yìí? Torí pé ìròyìn ń lọ ní ọ̀tún ló sì wípé ìpànìyàn ń lọ lọ́tún, àwọn ń jiyàn gbé. Kí ni báwo lẹ ṣe rí sí gẹ́gẹ́ bí Ìyálájé? Bí mo ṣe rí sí ni pé ìlú wa yóò fararọ o, k'Ọlọ́run ṣàánú fún wa ni o. Torí àgbègbè rẹ̀ gan gbogbo bọ́n ṣe ń jiyàn gbé lọ́tún lósì, ìlú wa ò fararọ. Béèyàn bá fẹ́ lọ sóko, bá fẹ́ lọ sómi gan a lè lọ. Pẹ̀lú bẹ̀rùbojo la fi ń rìn. Bá bá fẹ́ sùn gan a lè sùn. Pẹ̀lú bẹ̀rùbojo la fi ń sùn nínú ilé báyìí o. Bí wọ́n ṣe ń pààyàn káàkiri gbogbo àgbègbè wa ó ti súyàn. Fídò gan ìlú Àlà gan wọ́n ti ń wọ bẹ̀ báyìí o. Torí pé ní lẹ́nujọ́ mẹ́ta yìí àwọn èèyàn ló ṣàlé wọn tó yẹ pé wọ́n jẹ́ kán ráyè wọnú ilé, wọ́n máa káyàn mọ́nú ilé. Àdẹ̀ ní àwọn tó ní nǹkan agbára síkì wọ́n jọ̀ọ́ kán ṣàánú wa, wọ́n ràn wá lọ́wọ́ kán torí Ọlọ́run. Kájọlà lẹ́nujọ́ mẹ́ta báyìí ìyá àtọmọ ni wọ́n pa ní Ìgòsì lọ́hùn-ún tí wọ́n pa sínú ilé. Lẹ́nujọ́ mẹ́ta náà tí mò ń lọ gbòòrò Ìmàfọ̀n lọ́sàn-án gangan wọn náà ti pa àwọn obìnrin méjì kan níbẹ̀. Ẹ jọ̀ọ́ kán ṣàánú wa o, wọ́n jọ̀wọ́ kán gbà wá, kán torí Ọlọ́run kán mọ̀ bí ẹ̀ṣẹ̀ wa, kán mọ̀ fi bẹ̀ wá wò, kán torí Ọlọ́run kán dá sí wa torí a lè lọ sóko mọ́, a lè lọ sódò mọ́, ebi dẹ̀ ń pa wá o. Ẹ jọ̀ọ́ kán gbà wá, kán torí Ọlọ́run kán ṣaláàbò lórí wa o, kán torí Ọlọ́run kán gbà wá. Ìyẹn ni pé àwọn àgbẹ̀ gan ẹ̀rù ń bà wọ́n láti lọ sí oko. láti wọnú oko, ebi ń pa wá, a lè lọ sóko, a lè lọ sóko, a lè lọ sódò. Ọrọ̀ ajé wa gan ó ti dà ká mọ̀ sọ pé ní ó dorí kodò, àrọ́jà tà mọ́, àrí kankan ṣe mọ́ o. Ẹ jọ̀ọ́ kán gbà wá, kán torí Ọlọ́run kán ṣàánú fún wa. Torí bọ́n ṣe ń pààrọ̀ lọ́tún lósì gbogbo oko náà ti fi mọ̀ bá gbẹ nǹkan ọ̀gbìn sínú oko, wọn jẹ́ kó dúró mọ́, wọ́n bẹ̀ sí fi mọ̀, wọ́n bẹ̀ sí fi jẹ nǹkan oko. A lè dá nǹkan oko mọ́, a lè dá nǹkan sínú oko, a lè dá oúnjẹ sínú oko mọ́. Gbogbo ẹ̀ ni wọ́n fi màlúù jẹ. Bẹ́ẹ̀ ni ẹlòmíà máa bẹ̀rù gbójọ pé tóun bá lọ ní oko wọ́n á pààrọ̀ dànù. A lè lọ sóko mọ́ o, wọ́n jọ̀ọ́ kán torí Ọlọ́run kán gbà wá o. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí? Èmi Mrs. Fúnmiláyọ̀ Ìyálájé of Àlà. Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ ṣeun. Ìlú Àlà àti community ẹ̀ la wà yìí àti environs ẹ̀ pẹ̀lú àwọn agbègbè kan tí ń bẹ níbẹ̀ ni a wà yìí live and direct. Kí ni a wá ṣe lénìí gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan? A fẹ́ mọ nǹkan tó ń lọ nípa ètò ààbò ní agbègbè yìí, òun ló jẹ́ ká wá. A fẹ́ bá àwọn bàbá mìíràn sọ̀rọ̀ nípa ti ètò ààbò. Bàbá, ṣé o? kí ni orúkọ yín? Mi ni Alhaji Sadiq Yusuf Ẹ jọ̀ọ́ ẹ bá gbóhùn sókè fún àwọn tó ń wà lórí ayélujára. Yusuf Ṣẹ́gun, aṣojú àwọn ìgbìyà ní Àlà, ṣèkùmájúbàjẹ́ ọ̀fàlà gbẹ̀gẹ́. Kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè yìí gan? Torí pé ìròyìn ti kún wípé ìpànìyàn wà, ìjínigbé wà. Kí ló ń ṣẹlẹ̀ gan? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ó pọ̀ lóríṣiríṣi gẹ́gẹ́ bí táwọn aṣáájú kọ́kọ́ ti sọ, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe rí. Ó tẹ̀ ti sú ẹ̀mí ìfúnra mi àti ojókòó gan àti lọ sóko gan ó di ìṣòro fún mi torí olórúkọ wọ́n sì mọ̀ mí dáadáa. Ẹ sì jẹ́ àgbẹ̀. Mo sì jẹ́ àgbẹ̀, ìyẹn náà kan jẹ́ wọnú ilé mi. Ṣùgbọ́n àwọn tó gbé ọ̀rọ̀ síta tó fẹ́ bá wa ṣe help láwà pẹ̀lú wọn àdéhùn wọn àgbà torí kí ni wọ́n ṣe ìgan mi tiẹ̀ pé wọ́n á rí tiwa rò. Bẹ́ẹ̀ni wọ́n ń wò yín káàkiri àgbáyé báyìí. Mo rò pé kò tó níbẹ̀ tí kì í rí òpin. Èyí mọ̀ yẹn náà gbogbo ẹ̀ ló máa lópin lágbára Ọlọ́run. Ọlọ́run pẹ̀lú àwọn tó bá gbé ọ̀rọ̀ síta pé kọ́ máa lọ wá ìdí kan ló ṣẹlẹ̀ lẹ́yà. Koiki Media bringing the work closer to your doorstep. Àwa la wá bí. Àwọn náà wá bí láti bá rí pé kí wọ́n gbọ́ tó náà lálà. A ò lè lọ sóko mọ́ àti sùgbọ́n di wàhálà. Bí agbé kìíní bí alágbàṣe kẹrẹ á rò pé àwọn kan ló fẹ́ wá gbé wa nínú ilé ni. So Ọlọ́run náà wà pẹ̀lú gbogbo wa. Kí làwọn kan tí ẹ fẹ́? Nǹkan tá a fẹ́ ni pé àwọn tó bá wọn ṣe àwọn ọlọ́dẹ wa wọn ò rí nǹkan tó lè máa fi ṣe pé irú kan bí ọ̀tá wọn yẹn tàbí tára ìbọn fún wọn ò ní. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, bàbá. Wọn ní ìbọn náà tó lè máa fi. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, bàbá. Àwọn ọlọ́dẹ wa ta ní táwọn tó help wa sí pé àlù kan tẹ̀ tẹ̀ finance wọn láti ṣe kiri àárín support àwọn láti rí kékeré wọn wá àdà kan fáwọn ní àwọn ọlọ́pàá tàbí ká ní ọlọ́pàá ìbílẹ̀. Ọlọ́pàá ìbílẹ̀ tó lè máa assist wa fún security ọlọ́pàá ní security gbogbo wa bẹ̀rẹ̀ ká ní ọlọ́pàá ìbílẹ̀ ó lè máa help wa ní àlàlébì alàdẹ̀ẹ́rí tẹ́wọ̀ yìí náà ìpèsè ìlú ńlá ni ó lè ní gbogbo agbègbè tó yẹ pé ó ká ó rà sọ̀rọ̀ àǹdí ẹ̀ tó yẹ pé ó ká gbogbo agbègbè òní ọ̀la inúfu àyàfu ọkà wò balẹ̀ rárá sọkọ balẹ̀ rárá bá a jẹun kan òdó sínú wa rárá ìjẹ́ nìyẹn. torí ètò ààbò tó mẹ́ẹ̀. tó mẹ́ẹ̀ tó pọ̀ ó ti pọ̀ jù.
orúkọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni Alhaji Sodiq Ṣẹ́gun. Láti lè ṣe. aṣojú àwọn ìjìlá ní ìlú àlà and Chief Májòbàjẹ́ Ọ̀fàlà tó fà. Ẹ ṣeun. This Koiki Media bringing the work closer to your doorstep. A máa take English version báyìí láti ẹnu youth leader. Again, English version. Wọ́n máa bá torí àwọn tí ò gbọ́ Yorùbá, wọ́n máa bá good afternoon. Good afternoon, sir. This Koiki Media once again bringing the work closer to your doorstep. What are the security challenge in your area? Once again, and where is this place? Let us know. Once again, my name is Olaiya Omojola. This is our community. Really, we have a lot of confrontation as far as security is concerned. We have a lot of security challenges. As far as our is concerned, there's nothing like security here because our people are getting missed every day. Even though in our way to our farms, our working places, they do kidnap our people. Even though to go to farm now is now a threat to us. Recently, there is a series of incidents that happened in this community and its environment. I can still remember vividly one of our brothers and his wife on their way to farm. They were being kidnapped, 2 of them. But at the end of the day, after a series of struggle and a lot of money being collected from them, they released the husband. The wife, now we don't know whereabouts, and from reliable, she's pregnant, so maybe she's alive or not. We can't give the account. That is one. Secondly, along this our neighbor village, Ago-Onyibo. This is Ago-Onyibo. There is a tractor, bulldozer that is working. That is working. These people they went there, they sprayed their guns periodically, and they chased away everybody there. And they said the tractor ablaze. They put fire and they burn it down. So because of this, a lot of things that is happening here. Even though to go to farm, a pastor and his worker, they went to farm in the evening. They kidnapped them. They kidnapped them, him with his worker. But we thank God at the end, he escaped. He escaped. So another incident, it happened at Igushi. It happened at Igushi. In this community? In this community, yeah. Along this community. It's our neighbor. It's our neighboring community. So the name is Imafo. Yeah. They went there and they kidnapped the woman and his daughter. At the end, they shot them down. Another one in the same place again. They went there to kidnap the manager of that poultry. And now they are still looking for him. So there is no alternative. And recently they kidnapped one man from Iladoye because all these villages are neighboring villages to us. They kidnapped the man and his wife. And even though they took almost some of 30 million naira from them, before they could release them, they sold everything. The man came all the way from abroad. They sold everything. And 3 days ago, that was yesterday. Day before yesterday. Yeah, that was on 4/5. They attacked Nigerian army at small London here, and they brought them to hospital. From reliable source, we learned that one is late now, and the other one has a sustained fracture. Sustained fracture. So with this, even though our goose here is perishing because we don't the liberating of freedom, there's nothing like freedom again. So we can't move as we like, we can't do things as we like. Even though now they are trying to be moving from one house to another. So with this, we use this medium. We use this medium to appeal to our people, our fathers, our mothers, as far as Yoruba is concerned, that they should stand up to our rescue. They should stand up for our aid. They should make sure that they come in time and rescue us, because this is Ondo State and we are bona fide Yoruba, and we are using this medium. Even though our president is now something doing, because he's our father, and he's from Yoruba land, and this is our time. So we don't expect this at this time, because if our father is there and this kind of thing is happening, we imagine what will happen when Yoruba will be no more there. With this, we appeal to his judges that he should come to our aid, and we appeal to our father, Igboho. We appeal to Igboho and Baba Professor Banji Akitoye, that they should see to our problem and to make sure that they help us to solve this problem. Long live Yoruba, long live Nigeria, and long live Allah. Thank you. Your name once again, sir? My name is Olaiya Omojola. I'm a priest here.
Thank you very much. Koiki Media bringing the work closer to your doorstep. A ó máa bá àwọn bàbá mìíràn sọ̀rọ̀ tí wọ́n ń bẹ ní agbègbè yìí. Àwọn tó ṣe gbáǹkọ́gbìn náà ní agbègbè yìí ni tí ó yẹ kí a bá sọ̀rọ̀ nípa ètò ààbò ilẹ̀ yìí. Bàbá wa, kí lorúkọ yín? Èmi ni Alhaji Usman Akinrubade. Ipò lẹ́dùnmú ní agbègbè yìí. Èmi ni mo jẹ́ ìmáàmù ní mọ́sáàsì àdúgbò yìí. Báwo lẹ ṣe rí nípa ètò ààbò tí ó ṣe bákanbákan ní agbègbè yìí ní Ondo State ní Àkúrẹ́ North local government ní Àlà community àti àwọn agbègbè rẹ̀? Nígbà tí a ti gbọ́ pé gbogbo òkú òun náà ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí báyìí, inú wa dùn pé tọ̀ kọ́lọ́ba kó lè kó àwọn onírànlọ́wọ́ wá fún wa níbí, kọ́lọ́ba kó ràn án lọ́wọ́, ọlọ́ba tó ran Ìgbòho lọ́wọ́ tí ò jẹ́ kí ìjọba Nàìjíríà gbẹ̀mí ẹ̀ ètò tó fẹ́ mọ̀ sí fún ọmọ Nàìjíríà báyìí kọ́lọ́ba jẹ́ kí wọ́n rẹ̀mí rẹ̀ gbà, àtàwa ọmọlẹ́yìn ẹ̀ kọ́lọ́ba kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́ba jẹ́ ká ṣì wí, kọ́lọ́ba jẹ́ ká ṣì sọ. À ń fẹ́ràn lọ́wọ́ lọ́dọ̀ Ìgbòho àti gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀, kọ́lọ́ba kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́ba ni máa ń ṣọ́ọ̀yàn, ọlọ́ba ni máa ń wà pẹ̀lú èèyàn. Ìgbòho báyìí tó bá ti dìde pé òun fẹ́ tún ràn án lọ́wọ́, pàápàá nílùú Àlà tá a wà yìí àti agbègbè wa pátápátá, kọ́lọ́ba ràn án lọ́wọ́ o, kọ́lọ́ba kó bá a fún un ṣe o, kọ́lọ́ba àwa tá à ń sọ̀rọ̀ wọ̀nyí náà kọ́lọ́ba jẹ́ kí á bọ́ sọ́wọ́ àwọn gbénigbéni, torí wọ́n ti ń gbéyàn jù, wọ́n ti ń gbé ọkọ, wọ́n ń gbéyàwó, wọ́n ń gbé ọmọ, wọ́n ń pa wọ́n, ọlọ́mọ jà bọ́wọ́ wọn o. Abẹ Ìgbòho tó bá gbọ́n tá à ń sọ báyìí kí ọlọ́ọ̀ba kó ràn án lọ́wọ́, gbogbo agbára tí ó mọ̀ lò kọ́lọ́ba kó bá fi àlékún fún un, kọ́lọ́ba kó ṣàánú wa lórí ọ̀rọ̀ wa nílẹ̀ yìí, torí pé ẹ̀rù ń bà wá àlélọ́bí kankan. Pàápàá síbẹ̀síbẹ̀ àtúrò mi pọn ìdájí táwọn obìnrin bá fẹ́ lọ pọn mi báyìí kò sẹ́ni tó lè lọ, tọkọtaya ni wọ́n máa ń lọ pọn mi. Torí ẹ̀rù ń bà wọ́n, torí ètò ààbò tó mẹ́ẹ̀. Nítorí ètò ààbò gbogbo oníkálukú wa pátá ẹ̀rù ń bà wá o, kí ọlọ́ọ̀bá kó bá ran Ìgbòho lọ́wọ́ àti àwọn tí ó mọ̀ kó lẹ́yìn, ọlọ́ọ̀bá kó jẹ́ ká dùn àwọn gbà wọ̀, torí pé ẹ̀rù ń bà wá báyìí àmọ́ tá a lè ṣe o. Ẹ ṣe orúkọ yín lẹ́ẹ̀kan sí? Èmi ni Alhaji Usman Akinrubade. Ẹ ṣeun. This is Koiki Media bringing the work closer to your doorstep. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yìí lẹ́nu àwọn ènìyàn agbègbè yìí nípa ètò ààbò tó mẹ́ẹ̀ ní agbègbè yìí ní Àkúrẹ́ North ní Ondo State ní Àlà community and environs. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe ní wọ́n ń jí ni gbé, bí wọ́n ṣe ń pààyàn, bí wọ́n ṣe jí poultry manager gbé, bí wọ́n ṣe jí tọkọ-tìyàwó gbé tí wọ́n fi ọkọ sílẹ̀ tí ìyàwó tó lóyún tí wọ́n tí ì rí gbà padà. Ẹ sì ti gbọ́ bí ọjọ́ méjì sẹ́yìn bí wọ́n ṣe sọ wípé wọ́n yìnbọn lu àwọn sójà, àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n yìnbọn lu àwọn sójà. So ètò ààbò tèmi tìrẹ ni o, ó yẹ kí a ṣe kí ni, kí a mú ní ọ̀kúnkúndùn. This is Koiki Media bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki Media ni a ti wá fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé. Ètò ààbò, security is everybody's business. This is Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ ṣeun.